Ya ilahi, ya ilahi Allah, ya ilahi alamin Allah. Anta Rabbi, anta Azbi Allah, min jami'i zalimin Allah. Takilina la tadana Allah, Rabbi la takita rajana Allah. Awo abe o bebe ni. Yala awo abe o bebe ni. I anabi iza ba ti fe o benu ni. Anabi iza ba ti fe o benu ni. Asi veke ye ye ma bala isu e to bira yi ba ti fe nu ni. Asi veke ye ye ke ma bala isu e to bira yi. Yoko ma se yo si ma se ni mas ma jebe si ma jebe na ni anabi isa bi ni botiri o zo ba wa in allah asaku boro nu ni ti isa tun so pe dagudaju olohun wa in allah oba ti dani bo ti wu wa in allah oba ti la nkan bo ti wu wa in allah oba ti deda bo ti fe rabbi o lo ba mi wa rabbukum o lo be yin e rabbi o ni to mi wa rabbukum o ni to yin e rabbi o ni re mi wa rabbukum o ni re yin e abodo atemi ateyin olohun ni e ma si abodo emi isa na si lohun e ma si ni abodo emi na mo lohun e ma pe mi lohun fatala fali azabu min banyem. Awon orisirisi ijo al ahazabu. Awon orisirisi ijo fakata lava o wa ya penu min beni ka ya ra wa ni pa isa awon kan ni huwa allah awon kan ni huwa ibnullah awon kan ni huwa salizatul lahi fatala fali azabu min banyem. Orisirisi awon egbe wa wa ya penu laarin ara wa lori isa gbogbo e lati ri iso fawailun ye ya fawailun iya to gbe ni gbe bilo fawailun agbako ataburu fawailun ofo to daju to he fawailun gbogbo ni rara nti je ya fawailun lilazina kafaru kọlọ ẹbẹ fún gbogbo àwọn tó ṣe àìmọre gbogbo àwọn ẹbẹ fún gbogbo àwọn tó ṣe kèbèrè lérí ọrọ isa wẹẹlu egbe ìyà òfò kọmọ ẹbẹ báwọn tó pè lọlọrun wẹẹlu egbe ìyà òfò kọmọ ẹbẹ báwọn tó pè lọmọ ọlọrun wẹẹlu egbe ìyà òfò kọmọ ẹbẹ báwọn tó pè lẹkẹta ọlọrun wẹẹlu nílẹ sí iná kábàrú. Ari emi pẹlu wa in mas adi ya omin oju apada tun ari apada tun ari wa wa ilo lati ni jo al jama isa lo duwo bayi isa lo duwo ni ma pe bi wa ma bi ma oya anta ko tali nesi itaki zuni wa ummi ila aini min duni lai olorun ma binu gbana wo lo wi be mu wa pe mo pe olorun wo lo solo isa solo ti wa lo gbe fun pe ko ma je olorun anta jewo jewo kuro so fun wa àtìyá rẹ ìlàhàyìnì wọn mú ilé ọlọrun méjì mi dùn ní rẹ lẹyìn mi ọlọrun so ó wà ń bí àwọn tó bá rí ni. Jẹ́wọ́ ẹ ó bá wí bẹ́ẹ̀ bọ́ bá rí bẹ́ẹ̀ ó wà ń bí sáré parí kíní súra kẹ́ńbẹ̀rún ẹ bá wà. Ṣé o wá yí sá kí lè lọ sọ fún àwọn èèyàn
ti ya re lala isa buna mariala oro ni ara ti igba ti olowo so pe mo pe re isa o ma mariala ah anta kulita linasi ah nje wa lo so ba we ya wi gbe ah anta kulita linasi nje wa lo wi ba we ya wi gbe amumi wa umi ya ila ilaha in min dunillahi wa mu ilaha um ji du ma si ile yo lo o ma fi isa ba Allah ma bi se be. Won wo ki ololo. Se ore ni agbe ololo. Won lo wi be. Won wo pe ya re ololo. Abi won ni ka ma gbe ya re ololo. Mariama. Ya re Mariama. Won wo ma gbe ololo. Se ore ni ka ma gbe ololo. Kola. Isa o ba so pe. Kola. Yo ba so fo Olorun pe. Subhanaka ma. Balabale, balabale. Subhanaka. Subhanaka. Ah ti to bi wo oga mi. Subhanaka. Ah bi bu aya oba owo Olorun mi. Subhanaka. O ti Olorun binu. Nje wi be Olorun. Subhanaka. Ah, je so nto wi. In je pe ra mi bo ti pe mi. Subhanaka. Ah, in to be, wo na lo da mi. Subhanaka. Wo da ya mi. Subhanaka. O mo je wo na lo ni je. Subhanaka. In to woju re be le pe wi be. Subhanaka ma yakunu. An yakula ala isali bi happen. Ki wa wi. In ya nu mi wi ti oto si wo Olorun. In ti oto si wo Olorun. Ti mo mo pe ko to ka pe enikan pe re Olorun. Kotoko onikiji mama emi na ma yi wibe so ikuntu kanto yi wibe mo ma si wibe fakadi alim ta se bi wo olohun ma mo ma wibe bo ma ta alam afi nafsi wo olohun ma nti kukun bele mi mi wala alam ma fi nafsi ka emi o ma nti bele mi wo olohun innaka anta allah malaka ma kulitu la illa ma amartani bi ani abudu rabbi wa rabbaku wa kuntu alayhim shahida e wi kankan fun atayo to ni wi fun wa won ma si wo olohun na mo wi fun wa ma kuntu alayhim shahida ma dumtu fi falamma ta wa kuntu ni oje wa kuntu alayhim shahida ma dumtu fihim ngba ti sin be laarin won won pe mi olohun jo temi nbe Falama. Ara bale, njo temi nbe laarin won, won o pe ya mi l'Olorun. Njo temi nbe laye ti nbe laarin won. Won o pe mi l'omo Olorun. Amen. Falama tawa faitani. Ma tu Olorun wa ku mi l'orun, o gbe mi wa dore. Kunta antarakiba alayya. Mo si leyin un emi ori won ma wo Olorun na lo mo ti won se gbada. Wa anta la kullu shay'in sha'in. O gbo kan loju re to. Azibum. Fa inna ibaduka. Lori pe won pe mi l'Olorun yi. Lori pe won pe mi l'omo Olorun. Into azibum. Mo ti Olorun ba fe je won ya eru re ni won so. Fa inna ibaduka. Wa inta filahu. Ko ba ferijin wa gba imo lo je won wi be. Fa innaka anta azizul hakim. Wo lo ba kaka, wo lo bo jogun. Oro anabi isare. Oro anabi isare. Eh so pari yoku ni abele ni l'Olorun. Ba ka tala bala haza abu mi. Bayne. Yakwenu laarin ara wa nu ma se pe l'Olorun nu ni. Mo se pe l'omo Olorun nu ni. Mo se pe nigba keji Olorun nu ni. Wa ilo lilladina kafaru min mashadi ya min azim. Manzo. Azime bihim wa buzir. Gbogbo ti wa wi pe mo gbogbo awon ti gboro lo mo ti ju gbogbo awon ti ri na lo. Yoro ma ya tu nana. Ba wa ba wa. Lakini salimuna al-yawma fi salamin wa bi si pa isa won ma benu anu njo na wa zilhum yawmal asrati olorun ni wa nabi ma se kilo ba won eyan ojo ozoti wa zilhum yawmal hasrati ojo asara wa zilhum yawmal hasrati ojo ufo wa zilhum yawmal asrati ojo alkiyama ojo ta won ko ma sufo ko ma soti njo na iziku di ala amuru pa olorun ma ti pari gbogbo oro to ni ka won ma aljanna olo aljanna to ni ki awon ma na olo na laani aljanna Luna Olorun wa gbe eda kan dide me eda won wa da gege eda won da bi ago yo ni wo leri Olorun ni eyan wa aljanna enaju eto ewo o wa naju to bawo ki leleyi gbogbo oni ikunu iku tin pa won laye nu e pada sayi a wa aljanna sayi Olorun ni gbogbo eyan wa na te wa nu na eyan eyan nu na wa wo Kele yi ikunu oni pa won laye Eina ribe ono e pada sayi
Alors on est à Tayoba Aljana, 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 Isiko di ara. Oh gbadan dabe. Oba ti soro ti se be ni soro. Oh oba ti soro ti se be oni soro. Isiko di ara amuru. Bola ma pari ase dabe. Bawi gafladen. Ma wan be laye wan be ninu vonu fara. Bawon la yuminu. Wa gba wa gbo won ma pari ki awa nbe. Inna nahnu. Eh awa Olorun. Inna nahnu. Anda ma to kidu beji. Mi beji lo papo inna nahnu. Narizu la wa Olorun narizu le arida ara jogun le se ba na lada wa bani alayya awala si jogun gogo tin be ni be ile da yore ja o gogo igba ta pada bo wa ba Olorun gogo en je pe isalom Olorun en bo wa ba wa gogo en je pe isalom Olorun en bo wa ba wa gogo en je pe Olorun en bo wa ba wa gogo en je sere nenu muslimi en bo wa ba wa gogo en je sere nenu muslimi Oro Annabi Isa ni. Oro Annabi Isa ni. Oro Maryama ya Isa ni. Oro Maryama ya Isa ni. O si ba ti pita Maryama ta ni pita Isa. O si ba ti pita Maryama ta ni pita Isa. E ja ke udi e. Afa ni e ja ke udi e. Ija Annabi ni Maryama ni abi ki Isa Annabi. Annabi ni Maryama ni abi ki Isa Annabi. Eh, awa afa ni Annabi. Awa afa ni Annabi ni. Ora hun ni kaka Annabi awon obirin mefa be la Annabi. Ora hun ni kaka ora Annabi obirin mefa be la Annabi. Oya. Ruya. عن أبي الحسن الأشعري أن الجمهور من علماء الكلام والتوحيد وعلماء السنة والجماعة ذهبوا إلى نفي النبوة عن النساء. أتقوا بوجوا وافا. وأنا كسان نبي لا ربي. مستندين إلى قوله تعالى. نسيت وقولي تما بسقيا لرا نبي نوبي. وما أرسلنا من قبلك إلا رجالا نوحي إليهم. أنا سجلا إني ما بعشق هذا. Wọ́n pe tí lánàá ní fásitì sábàtù nùbúwà bàbá wa sì tá wa bí ṣàlẹ́jì gbogbo ayé pé mi sọ pé obìnrin wà nù àwọn ànábì ọlọ́run ó gbé edé káírò wọn orí kú dànù ó gbé edé sàódì wọn fọwọ́ sí pé bẹ́ẹ̀ni gbogbo òran lárúbáwá wa kẹsà ara sí pé ó ádámà ni wọ́n ẹni ádámà pẹ̀lú mà ni wọ́n yìí. ẹni ádámà pẹ̀lú mà ó ní bàbá wa ádámà. ọjọ́ sọ́npà ní à wa gbojule na si pe olorun ti so bayi pipe ma arsalna min qablika ira wa kan se saju wa nabi illa rijalan bi bate ira wa kan se okunrin ni o je nuhi ilayhi emi olorun wa ran se si won awon okunrin le mi ran se gbolohun ti wa gbojule ni pipe olorun ti ni bi bare ni kan se ti o jo ji se okunrin ni yo je naam wa alayhi sahibu badi al amali وما كانت نبيا قط انثى ولا عبدا وشخصا ذا فعال اما ابن حزم الاندلسي فقد رد على هذا القول وكان وا وافا تو داكو اي الا الناس تي غوجوله بي اولون لو ني روجي سي كان سي ابي اوكوني او اكو سي غوغو اوافا يي لن بي ادله لغويه علميه بلو توكا ايغويدي يي اتي ني ني ماجل وقال او اسو فون باي بي ان الايه aya wa ma arsalna min qablika illa rasul illa rijala aya ni nuhi ilayhi aya ni waradat fi nafyi ar-risalati an an-nisa otoni nabiyu otoni rasulu mani e ya baye aya wa o bi ti pe ani ri rasulu lowi ko ka ani ri nabiyu la fi nafyi an-nubuwa la fi nafyi an-nubuwa rasulu la ya o le lo ko le nubuwa lo نعم بسو واوضح ان لفظه النبوه في اللغه العربيه التي انزل الله بها القران ماخوذه من الانباء وهو الاعلام بسو فمن علمه الله اني اولون باكو لكو بما يكون بلون توتوكو فيكو بوحي او بملك اولون رانسسي ني او اولون ملائكه سي او فهو نبي بلا شك النبي ني كو سي ميجي بوغو اني اولون باكو لكو ابي اولون ران ملائكه سي anabi ni ele ma pe loji se de amanabi yu isa adiru anabi ni lu karneni anabi ni maryama ina go anabi ni ori malaika abi ori malaika ori oba soro abi oba soro oba so
وليس هذا من باب الإلهام الطبيعي كوحي الله إلى النهل ولا من باب الظن والتخمين كوحي الشياطين إلى الناس بل الوحي الذي قصد الله به علام من يهوي إليه بما يعلمه ليعمل به وقد جاء في القرآن أن الله أرسل ملائكة إلى عدد من النساء فأخبرتهن بوحي من الله awa malaika isi fiwa yina se sa obini na latodo olo ala misli ma yuhi allah ila sa'ir al anbiya wal mursalin min ar rijal gege bi ruwa itolohun ma finan se sa wa nabi olohun ta o jise awa malaika na finan se so bini wa dhakara bun hazim bun hazim wa so ke sarata umma ishaq sarata ya anabi siaka olohun se si wa umma musa umma musa olohun se so na ya musa olohun se so na wa maryam ati sayyidatuna maryam tan katara ina to bi sayyidna isa olohun ase so na ka amtilatin lidalik gege bi awon apidu e ba wa zada badul ulama hawa apa ka awon ba to wa fi ku ke awa o ge to je iyala wa tolohun da latara e fata ha nabi adama olohun bo una soro wa hajara aja olohun bo una soro wa asiya bena ni asiya ya o bi da una olohun bo una soro وجميع ذلك في ابيات النظم او ما بفاي وان باكو سينو لي اوري دي وي بي جاكيا لا تنا فات من النساء سيتوكا على الولاي سيتوكا على الولاي لا تنا فات من النساء وسو بي awon to je anabi olohun ninu obirin sitomba la lewala hawa yala wa hawau wa saratum ayawa nabi ibrahima yuganizu kaza yuganizu ya musa belo una odi meta ajara ati ajara o asiyatu ajasiyatu ya o bela o guza mala ba ku odi keba ajasiyatu maria o guza ajasiyatu maria mo dalilu zami daku mala ba san ki fe bananu ojun kan mi so idi tabi wa ma فالدليل يتوقع تابي ما فيه هواء أما دليل نبوة هواء تابي ما فيه هواء النبي أولوني أولو لوني تولون سواني على القرآن ويكتنين وصورة الأعرابي تولون سواني هواء وما دام تابي ما قوله أولان سيسي دي تابي ما فيه هواء هواء أولان سيسو هنا بطي ران سيسا النبي آدم تابي واقبا فيه النبي لبيني أولي بتولون دي سواني فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويا so Adam iwo pelu yawo re e ma gbe aljanna wa qul min haythu shituma e je ji e ma je ni bi to wu ninu ogba aljanna wa la taqraba hadhi shajarata ama ji e ma de be fatakuna min asalebe fawazi wa salauna shaytan shaytanu koro iro isi walemi e bo de alauna illa antakuna balakai wa ma di malaika meji ni antakuna minarai wa la ma bebere wa qasaluhuma esukura ba meji lakuma la minan nas olukilomo je mu yi badallahuma bi gurure otoka wa pelu taje balamma za qashayata ba wa je gina badati lahuma sa'atuhuma wa hasira wa tafika ya khazifani alayhima wọ́n wá ń bá sọ búra wọ́n náà dáhùnmá lọ́pùnmá ẹ̀rí ọba àwọn ọba àwọn méjèèjì wá ń pè wọ́n ó pè àwá ò pẹ̀lú ajá ní tó ti mú pè wọ́n pọ̀ ohun tí ó yà á lọ́tọ̀ ìsà àwá ò náà kọ́ ẹ́ anábì ni kí n ti máa nù ọ́yá wanada huma rabbuhuma alamani akuma antilikuma shajarati wa qul lakuma inna shaytana lakuma adawwa amma dalilu nubuwati sarata umma ishaq itoka ti o muhim pe sarata ya ishaq nabi olohun lohun na nu alqurani te ba ma pe olohun ran se so hun na oya suratul hud ona ni suratul hud wa laqad ja'ati rusuluna ibrahima bil bushra ala ni awon malaika rodunwa ba ibrahima qalu
lo gbo gede ngbe malu ti won ti se jina wa Alamma ra idiya on 69 la tazulu ilayna kara on ma do ri pe won je inu e odun si won Wow, Jasmine, you won't Oh, I bet you won't be on your life before you get it. Call her. I like her, that's okay. Lata, what I'm my bed. Tina, what is it? I love coming, Luton. Oh, no, I love your Luton. What are you? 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 What are I'm not going to be able to do it. Waila ila ummi Musa an aridi Olorun la ranse si ya Musa ko na lo ton kan re Fa iza khibuti alai Ba tin beru leri e Fa yukibi yami Oju nu odo Wala taghafu Ani o ma beru Wala tazani Ani o ma banuje Inna radu ilayki A para da Musa an para wa bo Wajahinu bina Ali Imran 45 Inna Allah. Olorun ba to da gbogbo eda. Ti lo siruki. Oni ndonu. Wa ile kala te malaikatu. Pada malaika so pe. Ya Maryam. Wo Maryam. Inna Allah. Olorun. Isafaki. Olorun sa o le sa. Wa to haraki. O si fo mo. Wa si to faki ala nisa ila alame. Go, Maryam. Wa sitofaki ala nisa ila alame
Mariam. Wa Mariama. Ikinu ti li rabbiki. Ma wa teri ba bolon wa ba to da o. Wa sujudi. Si ma firi bale. Wa rikae ma rage. Wa ma ruku. Olorun wa pe ma raki ati. Gbogbo esin obirin be labe okunrin. Wo bi yo do ba nbe lodo okunrin bo ba le sesin labe to ko re lo wa. Wa ba bi sabe o ni rona lo. Wa rika yo. Wa rage. O ba ba ri loyin ba fun si boko re ba lohun gbesele. O gbesele nu ni. O gbesele nu ni. Abi ko lo ara da sujada ati ruku obirin po mokunrin ni o to rona lo. Wa rika e. Wa rage. Abagunrin jo ba tokunrin lo mi na ma hale ma. Abagunrin jo ba tokunrin lo mi na ma hale ma. O nke se bi o nke Qur'ani o ma hale ma tani. O nke se bi o nke Qur'ani o ma hale ma guni to tokunrin. Zalika million ba ilgabi. Eri Olorun ni na last tabaki. Awa to gbokunu awa nabi Olorun gan to wi fun wa na lo wi fun ohun na hun. Inna last taba adama wa nuha wa ala ibrahim ala alamin. Inna wa ala ibrahim ala Ibrahim alayhi wa ala imran ala alamin iru to lohun bi sa wala sa wa so bi ya maryam inna allaha astabaki inna allaha astabaki wa tawaki wa astabaki ala anza ala anabi nabi ya awa yoku to lohun lohun sira nabi na e pa ma o eni e ma wa yoku ojo ti lo olo wa won la agbara re to bi si awon ibe olo won la agbara to bi sa awon ibe o se won ni ariyanu o se won ni ariyanu o se won ni emma o se won ni emma ni awon obirin o tun ku awon obirin be ni na awon obirin o tun ku awon obirin be o bi atu adawi am bebe o bi atu adawi am bebe ana tun bebe ana tun bebe nabisa tun bebe nabisa tun bebe o ku awon emma mi oriri obirin be o ku awon emma mi oriri obirin be olo tun wa se kisa olo tun se kisa sayyidat maryama bo ti fun anabi ibrahim sura loto o fun nuhu loto o fun muhammad loto o tun wa fun na sura loto oni sura tu sura to maryama sura maryama ala tun se kisa tun fun maryama na loto olo won la olo to olo nda maryama ni olo won la olo nda maryama ni ati won ta kale yi ati won ta ka kale yi olo won la gwan ni tan kai olo won la gwan ni tan kai ala ti oni tan olo nda wa na ala ti oni tan olo nda wa na kala hu taala kala hu taala Oh,
Gbogbo awon tin be sama la ilaha illa o ko lori ile o ko lori ile o ko ti won ba laye to wa na tin pe olohun tin sin olohun eh ni be ni tin pe olohun tin sin olohun ri olohun ba wa ke e ma wa enu yo ma wa wu aro mu pe a ma bo sogun owo ni o tin yele bla tin be lo eh ri njo le olohun ba wa ke ma ni a ma be sogun owo ni bo ba sumo olohun dada wallahi olohun sumo won na ko ti le kun e o sumo won dada o sumo won eh kuli gori za ba ti ya arba ko ni كل من سار على الدرب وصل نادى كل من ذهب درب أبوه كل من سار على الدرب وصل كل من سار على الدرب وصل بابا لك وطيري وانو دي بدو ودي بابا لك وطيري وانو دي بدو ودي لك وانو ماتو نوم بيوا باي دي ريسو ليري لي وصورة يترى تدوارا إدريس يمي ما أباما أبا دي بيوا باي دي ريسو فقال له إنك أكرم من الملائكة عند ملك الموت Idiri ju aso mu malaika orun bi Olorun pa wo malaika orun ni le. Eso. Innaka akramu min al malaikati inda malaki al maut. Fashfali indahu li yuakhira ajali. Wo ma malaika ti payan. Malaika fu. Wa so fun pe ko ma pa mi. Fa azdada ibadatan wa shukran. Kin le ba si lohun dada. Fa qala al malak. Malaika orun wa so pe. La yuakhiru Allahu nafsan idha jaa ajaluha. Eh, boya so ku yan ba ti to enikan o le di pe enikan o le di ku. فرفعه في مكانه يمدي ملائكه اوبا غبي دي يسوبي دي ان لو سما كيري اوبا غبي لو سما كيري ثم اتى ملك الموت انبا هو غبي دي يسوبي سما كيري تان ملائكه اون وا لو با ملائكه غو ادي يسوبي جوكو له لاي ملائكه اون او غو ادي يسو او جوكو لاي اغا مالك ملائكه اون سو فون بي ادوا تو سو فون مي لوجو فون مي لاغاي albarka re mo bi lagai ona joko me ki pastor adua fun yan ko gba ko ani e wa wo le tumo ko e wa wo mato tumo ra ina joko me sadua si diri suna wa joko mi agaga aga amale to ise ta wa ran o ta ni ko lo ba so fun malaika ku pa be fun wa lo gise na umma ata malaka al maut olo to ba bire le gbe sai awon afa ni oni tomo ma ba sadua fun to ba di kowo de amaran se ni se ma pe ngba ti diri su sadua fun
alaga orun to gba ojo ko lere aga n tun ranse o tun gbo won tori nkan mi on ba lo odo malaika ku pe je n lo jise re akan lara hu li sadiqum min bani adam mo lo re kan nu o ma nabi adam e dirisu ni je yatashafu bi ilaika o be mi si o li to akhira ajalahu do ma kan du pa hu faqal ah malaika ku ba pe laysa zalika ilayya emi kin pa yan mi kin ji yan en to lo ma ni pa ni pa o le da won pa ولكن اما قد مو لسه ان احبابتا بي وو ملائكا اون تو جو ري ري تو ابا مي تو ابا في علمته متى يموت بي سو غاتيو كوفو فيقدم لنفسه قول مورا كالي انت مو بانو ني غاتيو كو وا لو مي قال نعم قول ني ونو بورو انا زرا في ديواني ملائكا كوبا يو ديوان غوغو امي ابا يو لاكو ابا هو با يو با اني تو امبي ني بو يوا غاتيو كان لوكو جوكو اه الهي تو ابا يو بوسي كولا كو تو ديلي اوتيكو قال إني أتيتك وتركته هناك فانطلق فوجده قد مات إنبات ملائكة كوي قرادة إنبات ملائكة وروي قرادة ودو إدريس ودو عليدي أغاو بابا قوتكو ثم أحياه الله قال ما هنا بابلون كي أواكي مني وداكي هو كسي اللون اللون بانجي وباتو جي إنبات ملائكة دو نسابة كيري إنبات ملائكة وملائكة baba silahun silahun laarin awon malaika baba ya tun lo alijanya baba tun gbadun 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 ke meyan ba gbadun meyan ba gbadun meyan ba gbadun ke gba ki kan da ko tun gbagbe olohun to tun para sisa ma gerin yo tun wa silahun idi wa ramana o aja ninu gbigbe adua olohun mo sa fun awa na gbogbo ona ta gba se olohun gbogbo ona ta gba se olohun olohun berijin wa olohun berijin wa olohun gba ramadan wa olohun gbesin wa olohun gbesin wa olohun gba gbo ta mi sun mo olohun olohun gbo ta mi sun mo olohun ala alquran lodo olohun olohun gbo olohun astaghfirullah innahu kana ghafara كم لي إلهي.